ṣọjọ́ ìbí àdúpẹ́. Adeola ló ṣọjọ́ ìbí àdúpẹ́. Adeola ló ṣọjọ́ ìbí àdúpẹ́. Ọmọ Ajayi aya Olaoluwa. Adeola ló ṣọjọ́ ìbí àdúpẹ́. Mọ̀mísí ọ̀rẹ́ Olúwa máa dán gànjọ̀gànjọ̀. Adeola ló ṣọjọ́ ìbí àdúpẹ́. Adé orí rẹ̀ ọ̀wọ́n ló ní máa kí ẹ dáadáa. Adeola ló ṣọjọ́ ìbí àdúpẹ́. Gbogbo 1st of August lọ́jọ́ ìbí ẹ o. Adeola ló ṣọjọ́ ìbí àdúpẹ́. Ó ti ṣọdún èyí náà wà tún ṣe tẹ̀mí sí o. Adeola ló ṣọjọ́ ìbí àdúpẹ́. Adeola ló ṣọjọ́ ìbí àdúpẹ́. Adeola ló ṣọjọ́ ìbí àdúpẹ́. Nítorí ọlọ́jọ́ bí òní adé orí rẹ̀ àtàtà Dáre Olaoluwa ló ní kí n bá òun kọrin fún aya òun. Ó sọ pé happy happy birthday to you, many many happy returns. Adeola, happy happy birthday to you, many many happy returns. Olúwa ó ṣé o, a gbé orúkọ rẹ̀ ga. Ọba ẹlẹ́bùrú ìkẹ́, ọlọ́run ọba tó ń gbénú afẹ́fẹ́ kùtù yúnmúyúnmú mo ṣe bà. Adeola aya Olaoluwa gbọ́wọ́ ijó gẹ́ngẹ́ sí Elédùmarè wípé òun tún lé ọdún kan sí lórí òkè èèpẹ̀. Ṣe bí gbogbo ọjọ́ kìíní nínú oṣù kẹjọ, ìyẹn 1st of August ló ń sọ nípa àyájọ́ ọjọ́ ìbí rẹ. Kóríjó pẹ́ láyé kó tún gbélé ayé ṣohun rere. Adeola ọmọ Ajayi, mọ̀mísí ọ̀rẹ́ Olúwa, ọlọ́jọ́ ìbí tòní máa dán gànjọ́gànjọ́. Ọlọ́run ọba ló dá ọ sí o, kì í ṣe ènìyàn. Adeola aya Olaoluwa, ọlọ́jọ́ ìbí tòní wàá gbó wàá tọ́ wàá tún fèrègì jòbì. Lágbára Ọlọ́run ò ní tán, ẹwà rẹ ò ní bàjẹ́, ó máa pírítì dọjọ́ alẹ́ ni, ẹwà rẹ ò ní rẹ̀ dànù. Adeola ọmọ Ajayi, ojú ni ìmọ́lẹ̀ ara, ojú rẹ ò ní fọ́, bẹ́ẹ̀ ló ò ní dàgbé ká fọ́kọ àtọmọ, ò ní lùgbàdì àìsàn. Gbogbo ojúmọ́ tó bá ti ń mọ́ ọ lóde ayé, ojúmọ́ ire ìdùnnú ni yóò máa jẹ́ fún ọ. Ojú rẹ ò ní rí bí mo ní o ṣàmì ó gbé tó àdúrà mi. Adeola ọmọ Ajayi aya Olaoluwa, aya wọn ní ìlú Ìlaramọ̀kín, Ìlaramọ̀bẹ̀ẹ́sẹ̀, iyán náà gún rọ́. Ó kú oríire ọjọ́ ìbí rẹ tòní o, happy birthday. Lágbára Ọlọ́run ìwọ àtọkọ rẹ ẹ ó pẹ́ fúnra yín, ayé ò ní tú yín ká o, ẹ ní ṣe kòǹgẹ́ ọ̀run. Adeola ọlọ́jọ́ ìbí tòní, mọ̀mísí ọ̀rẹ́ Olúwa, gbogbo ọmọ tó bá tara rẹ jáde wọ́n á yàn wọ́n á yanjú. Oúnjẹ ọmọ á jiná fún wa àtọkọ rẹ jẹ, mo ní o ṣàmì ó gbé tó àdúrà mi. Adeola aya Olaoluwa, lágbára Ọlọ́run àwọn òbí rẹ wọn ò ní dààmú ìyàlé ọ lórí. Ìwọ àtọkọ rẹ ẹ ó kéré oko délé o, ẹ ò ní rájò gbé sájò. Ó yá jẹ́ ń wá kí ọ sí oríkì bàbá tó bí ọlọ́mọ tí ń ṣe Ajayi. Ǹlẹ́ o Adeola ọmọ Ajayi, Ajayi ògidì olú, oníkànga àdìpọ́n, òbomi òṣùrù wẹ́dà, ẹni Ajayi gbàgbàgbà tí ò lè gbà tán, ìgúnnugún ní gba olúwa rẹ̀. Ajayi wẹ̀ lódò, gbogbo ọmọge yọwọ́ ọṣẹ, alówó lódù bí ìyèrè, arówó ṣoge lẹ́yìn oge, ìyẹ̀rú ọ̀kín, ọlọ́fàmọjọ̀, ọfàmọjọ̀ tí fa ire wọlé, ọmọ ìjàkan tí wọ́n jà lọ́fà lọ́jọ́ sí. Ọlálọ́mí ojú ta ló ṣe, ó ṣojú ebè láàlà, ó sì ṣojú poro nínú oko. Ìbá ṣojú olóko ìbá làwọn, ọmọ láre ọmọ búre, ìkan ò gbọ́dọ̀ jùkàn nílé ọlọ́fàmọjọ̀. Adeola ọmọ Ajayi aya Olaoluwa, mọ̀mísí ọ̀rẹ́ Olúwa, ó kú oríire ọjọ́ ìbí rẹ òní o, happy birthday. Ó ti wá ṣe ọjọ́ ìbí rẹ tọdún yìí, àti ṣe tẹ̀mí ò ní nira fún ọ. Ọkọ rẹ Olaoluwa àti ọmọ rẹ ọ̀rẹ́ Olúwa ló ní kí n máa kí ọ wípé happy birthday, ìgbà ọdún
ọdún kan ni mo ní o ṣàmì ẹ̀. Adeola ló ń ṣọjọ́ ìbí àdúpẹ́. Adeola ló ń ṣọjọ́ ìbí àdúpẹ́. Adeola ló ń ṣọjọ́ ìbí àdúpẹ́. ọmọ Ajayi aya Olaoluwa. Adeola ló ń ṣọjọ́ ìbí àdúpẹ́. mọ̀mísí ọ̀rẹ́ Olúwa máa dán gànjọ̀gànjọ̀. Adeola ló ń ṣọjọ́ ìbí àdúpẹ́. adé orí rẹ̀ ọ̀wọ́n ló ní máa kí ẹ dáadáa. Adeola ló ń ṣọjọ́ ìbí àdúpẹ́. gbogbo 1st of August lọ́jọ́ ìbí ẹ o. Adeola ló ń ṣọjọ́ ìbí àdúpẹ́. ó ti ṣọdún èyí náà wà tún ṣe tẹ̀mí sí i o. Adeola ló ń ṣọjọ́ ìbí àdúpẹ́. Adeola ló ń ṣọjọ́ ìbí àdúpẹ́. Adeola